والذي أضحك وأبكى تعيشون ما دام ọba lọ́wọ́ ọba panilẹ́kún tí ó sẹ́ni tí ó yẹ lọ́wọ́ wò ọba náà lọ́ba panilẹ́rìn tí ó sẹ́ni tí ó yẹ lọ́wọ́ wò. ewúrẹ́ ọ̀nà àlùbáríkà gbogbo ẹni tí ń bá ń fẹ́ oríire àtọ̀dọ̀ Ọlọ́run kó bá ń tẹ sáásọ́ba mi pé Allahu Akbar. wàláhì ẹ̀ wí bẹ́ẹ̀ dáadáa. mélòó níbi tí wọ́n ti sunkún lánàá tí wọ́n sì ní rẹ́rìn bẹ̀ mọ́ láyé. kulluhum fadilullahi. ṣé wúlẹ̀ tí kílẹ̀ fẹ́. kulluhum fadilullahi. bàbá wa Mágàjí gbogbo wọn náà mo ti kí wọn. bàbá wa náà ń gbọ́ ẹgbẹ́ ṣéwù. ó gba àwọn ṣéwù láti wọ ìsáfẹ́ kéèyàn ó sì ṣe. kulluhum fadilullahi. bí wọ́n bá ń bẹ́ ń bí kọ́mọ ẹ̀yà rẹ̀ máa ṣiṣẹ́ ìṣiṣẹ́ tọ́lọ́wọ́n ó gbé bá wọkùnrin ní báyìí lọ́mọ. kulluhum fadilullahi wa fadilullahi. láyé ọ̀dà ẹ̀yàsí. wa fadilullahi láyé ọ̀dà ẹ̀yàsí. ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ pé báyìí yóò gbó Muhammad. kulluhum fadilullahi. bẹ́ẹ̀ bá yóò gbó Muhammad dáadáa. oore tiẹ̀ náà ẹkún ò ní gbẹ̀yìn ẹ̀. bẹ́ẹ̀ bá yóò gbó Muhammad dáadáa. ọdún iléyà ta dájú kọ tó dájú kọ wáyìí nírọ̀rùn là ń ṣe. àfa ajé tó máa bí kọ́ máa wọlé. olóríire. ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́ ibi tí wọ́n ti ń jùbọ̀lẹ̀ àsìkò gbà náà lẹ́nu mi ò wọlé sí. à ń dákọ̀ Ọlọ́run wà ń kí àwọn ẹni Ọlọ́run lọ́wọ́ àwọn ẹni Ọlọ́run náà tó wá ń wọlé àná mi náà tó wọlé tẹ̀lé àfa ajé tó máa bí. ẹ ní bàjẹ́ láíláí. ntọ́ bá wù ọ́ ni ọmọ ṣe ẹ̀san tó ń bá ń ṣe ń bẹ. bí rere ló bá wù ọ́ ṣe ni máa ṣe rere lọ. ọmọ pàdé rere ń tiẹ̀ bó ti jẹ́ kó ọmọ dàrú ni wọ́n máa ṣe máa dàrú lọ ọ pàdé àgbákùnrin jọ. àlífà alágbòmù mo ní ẹlòmíì wọ́n sunkún nulẹ̀ rẹ̀ lánàá àmọ́tá kí á mọ́ Ọlọ́run ó fi dé wọn òréré rí ń bẹ̀ mọ́. wọ́n fadilullahi. ọba tí ó ṣe bẹ́ẹ̀ falágun mu ọba náà mo bá yín dúpẹ́ fún. amúnigun ẹṣeun ó ti tó bá ti tó. kò sínú àṣà tèmi kí n máa ṣe wá sí kan máa ná mi lówó. kulluhum fadilullahi. àmọ́ mo gbàtà amúnigun bẹ́ẹ̀. kulluhum fadilullahi. huwa alladhi adhaka wa abka. kulluhum fadilullahi. àìmọye sọkúnsọkún tó ṣe pé gbogbo ẹkún tó sùn láyé tí ó fi jáde sáyé tí ó fi jáde kúrò láyé kò rí rẹ̀ kàn wọ́n. wọ́n fadilullahi. láyé ọ̀dà ẹ̀yàsí. bọ́lá ń bá gbé àdánwò wá fọmọ ẹ̀yà rẹ̀ kan nǹkan kan ṣe é ní má fi ṣe yẹ̀yẹ́ má yọ ẹgbà lọ́lọ́run náà bí n bá ń dá fún ọ tọ́lọ́run ò tí ì máa fi ibìkan nà ọ́ lẹ́gbàá kì í dá fún ọ. lẹ́kàlẹ̀ ọ̀húndù. gbogbo ẹ̀ wá ń ṣe ìwọ náà ní gbogbo ẹ̀ ń lò ń dá ń yọ ọ̀rọ̀ àdìbí tó ti ń sunkún ní kọ̀kọ̀ tí ń fáyìn fún gbogbo ìgbà ọ̀rí ibi tó ti ń sunkún ní kọ̀kọ̀ má rò pé òun ìwọ̀n kalẹ̀ o. ìláyé lẹ́kẹ̀lẹ̀ ọ̀húndù. mọ iye ọjọ́ táwa náà fi sunkún láyé. fi ìgbàwádàkà. àwọn èèyàn tún fi mí ṣe yẹ̀yẹ́ wọ́n rò pé irú ń tàn ṣe lẹ́ni àlè ṣe láyé ni. rìdó akànnìrìjú aláàmúrìnà. Allahu akbar. bìkà kánà máa kánà. Ọlọ́run tún gba bàbá wa Amirul Jaysh ó tún gba àwọn lójijì
nígbà tá a rò pé wọ́n lè lọ ẹwà dúró ẹkún. Bika kana makana. Ẹkún mélòó ló sùn gan tó ń wá dùn káàkiri. Bika kana makana. Bọ́ bá wá àdùnkádùn káàkiri tá a bá fún ọ ní adùn yẹn kí ló máa tí ó gbẹ̀yìn adùn yẹn. Bika kana makana bigairi kala. Àfi kí ẹ̀dá mọ ẹ níbi tọ́lá wọn ti máa nà á. Wàhálà bí àwòrán kala ọ̀lànà. Tó bá dùn lánàá tó bá rí bákan lónìí má banújẹ́ kó rin tí ń bẹ lọ́wọ́ rẹ̀ òun lè pẹ́ kó lè gùn ni. Jawara ni'mata bi shukri lam. Tàlẹ̀ rí tọ́lọ́hún ṣe bẹ́ẹ̀ fún láyé. Yakhsha. Tí kan wá ń lò tí kan ń lò tí kan ń lò gbogbo tí ń bá ń lò tí ń lò tí ń lò tí ò síbi kan tó ti ń sunkún ẹ̀mí nǹkan náà ò lè gùn. Yakhsha ala ni'mati mugitala. Ẹlòmíì rò pé alágbòmọ̀ ò lè rẹ́rìn mọ́ láyé. Law shakaru. Níbi àdánwò ńlá tó kọlu alágbòmọ̀. Law shakaru ni'mata zadatuhum. Bẹ́ẹ̀ ni kì í sì ṣàdánwò kìí ṣàbúrú. Maqalatul lati qalaha. Ẹni ó bá súnmọ́ lọ́hùn jùjùjù náà lọ́wọ́ ọba máa dánwò. La in shakartum lazidannakum. Wáàsí rẹ̀ wá dùn ó ń ṣe wáàsí fẹ́ ni ìyàwó rẹ̀ kú ìyàwó tí ó sì tí kú ó tí lè mọrú ìrora tí ń bẹ bí àtàgbàkò tó wà ń bẹ. Lakinnama kufruhum qalaha. Ẹkún àná ló dẹ̀rín lónìí. Wal kufru. Ó dẹ̀rín àbí ó dẹ̀rín. Bin-ni'mati. Ìyá tó lọ náà ló padà. Wal kufru bin-ni'mati yad'u ilayha. Ẹlòmí ọmọ wa wo pé alágbòmọ̀ yìí sì dá púpọ̀ bọ́ bá ti dá sí náà lọ́lọ́run ó ti hàn ọ́ lè mà sí. Zawaliya wa shukru abqala. Tí n bá rí nǹkan kan fi bí fún alágbòmọ̀ irú èyí tó jẹ́ ìdòdó yìí tí n bá tó wá wọ́n yá bùtùlù náà ni. Ma jawara ni'mata bi shukri lam. Alágbòmọ̀ yìí ẹni rẹ ni gbogbo bí ó bá dé láyé níbi nǹkan àwọn èèyàn rẹ̀ yóò ṣe dáadáa ń bẹ̀. Yakhsha. Yọ̀nà owó yọ̀nà ra. Ala ni'mati mugitala. Ájì Múdàsírù Mẹ̀kúdí àbá tó ń sọ fún mi nígbà tá a ṣe tí mo ṣe Ramadan lecture mi lẹ́kọ̀ọ́. Mẹ̀kúdí ń sọ fún mi pé wíwá táwọn wá sí Èkó lọ́dọ̀ mi kí sáàmù kí alágúnmu. Law shakaru ni'mata zadatuhum. Níbi dáadáa tó pọ̀ lọ́wọ́ alágúnmu sọ́mọ apá burú ló pọ̀ lọ́wọ́ tiẹ̀. Law shakaru. Wọn ò tí ì dán ọmọ ìpálá burú ni ọ́ ó kù díẹ̀ báyìí. Law shakaru ni'mata zadatuhum. Ẹlòmíì wọ́n máa yìn lérí yíyìn ìrọ́sì ni. Maqalatul Tí wọ́n máa ń ṣe fátíà fún ọ ò sì ń wa tàbátì àdá òun náà fátíà òun náà padà di tàbátì àdá lérí rẹ ni o. Maqalatul lati qalaha. Bí wọ́n bá sì ń kí tàbátì àdá lérí ìyẹn kan tí ń sì ń wà iná àtẹnà gbogbo tàbátì àdá tẹ̀ gbé fún òun ní iná àtẹnà ní ọ̀wọ̀sẹ̀ lérí. La in shakartum lazidannakum. Lakinnama kufruhum qala. Alágbòmọ̀ ó tọ́pẹ́. Law shakaru ni'mata zadatuhum. Bẹ́ẹ̀ bá ní yóò níyàwó alágbòmọ̀ kú títún ṣe ru eléyìí kó bẹ lóhùn rú tó ṣẹlẹ̀ fún alágbòmọ̀. Law shakaru Níjò lamàtá lò láyé tó ní dùnnú. zadatuhum. Níjò lamàtá lò láyé. Ọlọ́run wá tẹ́ gbogbo nǹkan fún ọ wá dùnnú ń bẹ gbogbo tó dùn nínú ńgbà tó wà láyé òun ni wọ́n dùn lẹ́yìn rẹ̀ ńgbà tó bá lọ lójijì. Maqalatul